ìròyìn àṣálẹ́lẹ̀ ń tẹ́tí sí látìkọ́ ni Alujo FM tààtàkùn mọ́lẹ̀ sílùú Ìkòròdú Ọ̀sẹ̀yẹmí Akínọ́lá jùlọ níròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àpapọ̀ àwọn gómìnà lórílẹ̀-èdè yìí ṣàgbékalẹ̀ 15% owó ètò ìṣúná fún ìgbélárugẹ ètò ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ ṣèfilọ́lẹ̀ ìlànà ètò tuntun fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama. Ikọ̀ Super Eagles fìkan ra àfikún owó epo pẹtiró gbé wúrò sẹ́nu orílẹ̀-èdè Libya. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aya ààrẹ orílẹ̀-èdè yìí ti pàrọwà sí gbogbo ènìyàn láti túbọ̀ máa ṣe ìrónilágbára fáwọn ọmọbìnrin. Ó fún ìpè yìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin tọdún 2024. Ó jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú àtìlẹ́yìn tó péye àti ìpèsè ètò ẹ̀kọ́ tó yanrantí, àrídájú wà fáwọn ọmọbìnrin láti ní ọjọ́ ọ̀la tó dára. Bákan náà, àwọn gómìnà ìpínlẹ̀ 36 tó wà ní orílẹ̀-èdè yìí lábẹ́ ẹgbẹ́ àpapọ̀ àwọn gómìnà ó ní wọ́n ti ṣàgbékalẹ̀ ó kéré tán 15% lára ètò ìṣúná gẹ́gẹ́ bí àfikún sí ẹ̀ka ètò ọ̀rọ̀ ẹ̀kọ́. Alága ẹgbẹ́ àwọn gómìnà lápapọ̀ tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Kwara ìní Abdulrahman Abdulrazak òun ló ṣe ìkéde yìí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàgọ́ àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin lágbàáyé ọlọ́dọọdún eléyìí tó wáyé nílùú Abuja. Alága náà ẹni tí adarí àgbà ẹgbẹ́ ọ̀hún ìní Abdulateef Shitu sojú fún tẹnumọ́ ìnílò fún mímú ìyá kankan bá ìmúṣẹ àwọn ètò ìmúlò eléyìí tí yóò ṣègbélárugẹ ìgbìyànjú láti lè ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ tó kù díẹ̀ káàtó fún láti lọ sí ilé ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ Nàìjíríà ni wọ́n ti gbé ìlànà tuntun kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama láti lè rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ náà jáde pẹ̀lú ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ méjì. Mínísítà fẹ̀tọ́ ẹ̀kọ́ lórílẹ̀-èdè yìí ìní Ọ̀jọ̀gbọ́n Tahir Muhammad Maman òun ló ṣàlàyé pé ìlànà tuntun náà yóò kúnkún ìmọ̀ àti níní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà láti ìpele ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Màmá ṣàlàyé ìgbésẹ̀ náà níbi ètò àpérò kan lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ eléyìí tó wáyé nílùú Abuja. Ó jẹ́ kó di mímọ̀ pé ìlànà òun yóò fún àwọn akẹ́kọ̀ọ́ ní àǹfààní láti lè ní iṣẹ́ ọwọ́ tí wọ́n lè máa ṣe lẹ́yìn tí wọ́n bá jáde kúrò ní ilé ẹ̀kọ́ girama. Bákan náà nígbà tó ń sọ̀rọ̀ mínísítà kejì lórí ètò ẹ̀kọ́ ìní dókítà Yusuf Sununu tẹpẹlẹmọ ìdí tí ìjọba gbọ́dọ̀ ṣe mú ètò ẹ̀kọ́ àwọn ògowẹrẹ lọ́kùnkúndùn. Wáyé o, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ìní Godswill Akpabio ti sọ àrídájú wípé kò ní sí àfikún owó epo pẹtiró mọ́ lórílẹ̀-èdè yìí. Akpabio sọ èyí di mímọ̀ lásìkò ìbúrawọṣẹ́ àwọn òṣìṣẹ́ ìròyìn nílé-ìgbìmọ̀. Akpabio ṣàlàyé pé àjọ NNPC ti fòpin sí àdéhùn eléyìí tí wọ́n ní pẹ̀lú oríkò ìfọpo Dangote eléyìí tó sì lè fàyè gba kí àwọn alágbàtà epo pẹtiró máa dúnàádúrà tààrà pẹ̀lú oríkò náà fúnra wọn. Ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí ti kéde pé People's Republic of China jẹ́ èyí tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí alábàápín fẹ́tọ̀ ọrọ̀ ajé ilẹ̀ Adúláwọ̀. Ó fi kún pé ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè China àti ilẹ̀ Adúláwọ̀ ń lo ti mú ìdàgbàsókè bá àwọn ìpèsè ohun amáyédẹrùn àti ìgbélárugẹ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Lásìkò tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú ìgbìmọ̀ àwọn ààrẹ tẹ́lẹ̀ rí àtàwọn olórí ìjọba lórílẹ̀-èdè yìí níbi ìpàdé kan tó wáyé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè China ìní Xi Jinping àtàwọn aláṣẹ ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Chinese People's Association for Friendship with Foreign Countries, Ọbásanjọ́ pàrọwà síjọba orílẹ̀-èdè China láti túbọ̀ máa fàyè gba ìbáṣepọ̀ tó dán mọ́rán lọ́jọ́ iwájú pẹ̀lú ilẹ̀ Adúláwọ̀. Kọjá lọ sí agbèrè ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti fakọyọ nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ìkúnjú òṣùwọ̀n fún ìfẹ̀yẹ ilẹ̀ Adúláwọ̀ tọdún 2025. Eléyìí tó ní pẹ̀lú orílẹ̀-èdè Libya nírọ̀lẹ́ ní ní pápá ìṣeré Godswill Akpabio. Ọ̀pẹ̀lọpẹ̀ ìdílé Bashiru tó jẹ́ agbọ́wọ́ àárín ikọ̀ náà eléyìí tó ṣe bí ọmọ ọkọ̀ tòótọ́ tó fi jẹ́ pé orí kó orílẹ̀-èdè Nàìjíríà yọ. Ìṣẹ́jú Belenja tó kù kí wọ́n parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà òun ni délé mi àwọn tó sì mú kí ikọ̀ Super Eagles fẹ̀yìn orílẹ̀-èdè Libya gbolẹ̀
pelu ami eyokan sodo iroyin tasale ko ni juba ilo nje ka tun pari ejo awon kuku ti ameniba lekan si Shaju la kasisi bo yipe, a papa on gomino lorile de yiti shagbe kale, I damaru di logun uwe tu shuna, fun igbela ruge etu eko. Bako no, ijoba a papa oshe filole ilano etu tuntun, fan won akeko ili eko girama. Lakotan iko supari gus fi kan ra afikun we po petiro gbe wuro senu orilede Libya. Iroyin asale wa fun toni kuni ju bayi lo oseyemi akinola julo ni royin o daro orun ayola osun.